Hi, my name is Tope Alabi. And my name is Ayo Alabi. Oh, so you're seeing us together for the first time on Yes. this platform, Yes. and you're gonna enjoy God today. I want to tell you that God is awesome, God is mighty, and He is ready to fight your battle. That was what He told me this morning. So, and is this is the month of vengeance, where you see God avenge for you Amen, in amen. the name of Jesus. Amen, Because, amen. oh thou King, oh thou Sa, Olorun alara to fomi se oso, ọ̀sán, iwo to mo bi ìwọ eja tó mọ bí gbàdodo, ma jẹmu to buyọja okun, yọrin àtẹ̀káyé. Jesus. Because, Amen. oh thou King, oh thou Sa, Olorun alara to tó fomi fomi se se oso, ọ̀sán, iwo ìwọ to tó mo mọ bi bí eja ẹja gbàdodo, gbàdodo, ma ma jẹmu jẹmu to to buyọja buyọja okun, okun, yọrin yọrin àtẹ̀káyé. ọ̀dà Ọ̀dà òkùnkùn òkùnkùn birimú, birimú, ọ̀gá ọ̀gá ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ ojú ojú ọ̀run ọ̀run onílẹ̀kùn, onílẹ̀kùn, ó ó gbé gbé bíi bíi méjèèjì méjèèjì láì láì rìnrìn rìnrìn àjò. àjò. Ó Ó mú mú ẹ̀dá-gbanù ẹ̀dá-gbanù ẹ̀dá-wáyé, ẹ̀dá-wáyé, ibi ibi ẹ̀mí ẹ̀mí ń ń gbà gbà lọ́ba, lọ́ba, ẹnìkan ẹnìkan ò ò mọ̀, mọ̀, àjùlọ àjùlọ ẹni ẹni tí tí ò ò wá wá ọ ọ kò kò lè lè mọ mọ nǹkan nǹkan. kan. You need to seek for God, seek Yes, for Him, oh. you will get Him. Ẹ kanlẹ̀ fún nígbà Seeking. tí kíní, nígbà tí ó máa ṣílẹ̀kùn fún yín, ẹ wá nígbà tí ẹ lè rí.